bela teri Alhaji wa Suleiman Allahu malaika يا خيار من الورى تعيشون ما دام akin púpọ̀ تعيشون ما دام òkúta nayin bí anana ni تعيشون ما دام الزمان إلى العلا gbogbo ẹni tẹ́ bá rí tí ń bá ń shine lánàá tí ń tún shine lónìí tó sì tún dájú pé yóò shine lọ́la ó ní ìwà kan tó dáa tí ń hù fọ́lọ́hun lọ́lọ́hun fi ń jó máa shine. يا خيار من الورى تعيشون ما دام tẹ́ bá rẹ́ni tó hàn lánàá tó wá parẹ́ lónìí tí ò wá sí kò sí a mọ̀ pé lọ́la ẹni tó jẹ́ ti parẹ́ lónìí ṣé yóò tún hàn má lọ́la. تعيشون ما دام òun náà níwà kan tó pamọ́ fọ́lọ́hun tó ṣe lọ́lọ́hun fi parẹ́ lónìí. تعيشون ما دام gbogbo bí ẹ bá ti rí ajíwá màláíkà ìtẹríba ní gbogbo ìgbà. تعيشون ما دام الزمان pẹ̀lú oore tọ́lọ́hun ṣe fún ajíwá màláíkà ìríra wọn. يا خيار من الورى ẹ wo bá jí màláíkà ti ń kéré sí. يا خيار من الورى bí wọ́n tún gbé múndí àkàndé nísìn wọ́n máa wọ́n wọ́n kú òní. يا خيار من bẹ́ẹ̀ni ẹ ṣeun jàre. àbí ìsí lójú ọ̀nà ni ojú ọ̀nà ni mo wà. ajiwa malaika innahu min Sulaimana wa innahu bismillahir rahmanir rahim. من سليمان èyí tí malaika jákù níjó ní lọ́dọ̀ wọ̀tá إنه من سليمان wọ́n tún mi já lónìí. إنه من سليمان ngbà mo wà lọ́dọ̀ K1 the ultimate mayegun wọ́n láwọn wa innahu bismillahir rahmanir rahim. ẹni ó bá yóò bọ́ ànábì nísìn kò ní kánjú kú. ẹ dákun wá síná nù ní gbogbo ẹni ó bá ga mọ́ wá rẹra rẹ̀ ńlẹ̀ fáwọn tí ò tí ì ga tọ́ra àwọn tí ò tí ì ga yẹn ò mọ̀rú ìdájọ́ tọ́lọ́run ó gbé fún wọn lọ́la. إنه من سليمان ẹni kánjú kú. وإنه ẹ dákun ẹ bá ń sàmí fún wọn. بسم الله الرحمن الرحيم mo tàtàrà ají Suleiman malaika mo kí ọmọ ẹ̀yà mi يا خيار من الورى Olorire يا خيار من الورى ají wa Femi يا خيار من Abdul Latifi ẹni tí ń bá ń jẹ́ Latifu tí ń bá ń tún wá ń lọ ṣe jágóra káàkiri wọ́n sì ló kọ̀sọ̀ ni. يا خيار من الورى ẹ̀rí pa àwàtà bá wá láti Ìlọrin àwàtà àjọmọ̀ Ìlọrin àmọ́ wà ń bẹ̀ tán yẹnyẹn ni. تعيشون ما دام Latifu تعيشون ما دام gbogbo nǹkan tí Fẹ́mi Adebayo bá ń ṣe ìmọ̀ Latifu àbí ẹ̀ Latifu. تعيشون ما دام in Latifu ají màláíkà ń tẹ́ bá sì sáyẹ̀nsì. ìdùnnú náà làwa ṣe ń bí báyìí bá rẹ̀ ní tí ọ̀rẹ́ ni a fura sí. à ń sọ odidi ọ̀rọ̀ báyìí tí gbogbo wa ń pa wá lẹ́rìn wọ́n léyàn Latifu ọ̀wá rẹ̀rìn àti Latifu àti Latifa dédé náà ni gbogbo ẹ̀ kí lẹ wí sà. Latifu ti ń Latifa Ọlọ́run èèyàn tí ẹ̀ ní rẹwà báyìí kọ́ mọ́ Latifa nítorí Latinti Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. èèyàn ó sì gbọ́nlẹ̀ báyìí gbogbo ẹ̀ ó handsome báyìí
تعيشون ما دام kò wá ní máa làtífà تعيشون دائما ọlọ́run tó ní kí gbogbo ẹ̀ kó pé síbẹ̀ bàbá wa àgbà Abdulsalami Adebayo wọn ò ní mọ sàárè gbogbo yín تعيشون ما ẹ bá ń sàmí fún wọn. دام الزمان إلى العلا bó ti léwu kẹ́mi bàbá náà ó gùn tó fún wa wàláhì iyì wa àpọ́nlé wa ni wọ́n jẹ́ gbogbo ibi tán bá dé láyé تعيشون ما دام wọn ò ní mọ sàárè yín o yóò sì máa dá sí fún yín alibarika ọlá nabi Muhammadu تعيشون ما دام wàláhì kò ní pẹ́ rárá torí mi náà ní flight ما دام mo kí bàbá wa تعيشون ما Olootu دام زمان Kola Olootu ni تعيشون ما دام ẹ̀yin ni تعيشون ما دام ẹ̀tún wa chop up lójú mi jù bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀ تعيشون ما Allahu Akbar دام ìmọ̀ gbádùn wọn púpọ̀ wọ́n mọ ọ̀rọ̀ sọ تعيشون ما دام wàláhì wọ́n mọ ọ̀rọ̀ sọ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé tí máa ń gbọ́rọ̀ yín yóò mọ̀ pé ọlọ́rọ̀ sísọ ni تعيشون ما دام ọba tó wá ní ẹ mọ̀ sọ látàná kó tó dò ní ẹ ní sọ̀sọ́kúsọ تعيشون ما èyí tẹ́ sọ tí wọ́n fi lẹ́yìn lóko ọlọ́run ní jẹ́ sọ دام yóò máa wá dá sí fún yín العلا mo kí ájì wa fún sọ يا خيار من الورى abájọ gbà mo rájì fún sọ tí ń ṣe kébékébé ń gbogbo gbà ngbà mo wá rí apábẹ́pọ̀ rẹ ti ń tẹ̀ síbẹ̀ mo ní àtọ̀ abájọ abájọ bẹ́ẹ̀ bá fẹ́ dá yàwó gidi mọ̀ àrò ọkọ lẹ́tì mọ̀ يا خيار tẹ́ ẹ bá ti rí ọkọ mi tí ń bọ̀ bíi ràgó ìyàwó rẹ̀ ti ṣe léṣe ni. يا خيار من الورى bàbá wa Kọ́lá Olóòtú àwọn ọkọ kan bẹ wọ́n máa bọ̀ bíi ràgó ni. يا خيار من الورى wọ́n ti yí táìmì ọkọ mi wọ́n ti yín lọ́lẹ̀. يا خيار من الورى ó má dàbí eré ni kì í máa ṣeré. يا خيار من الورى àmọ́ tí gbogbo àti má ti rí ájì fún sọ gbogbo ẹ̀ náà máa ń sọ síbẹ̀ ni. يا خيار mo wá rí ẹni tí ń dín dòdò náà tí ń dín ata náà lónìí mo ní abájọ àṣẹ gbogbo ẹ̀ náà ń fún sọ sínú ara wọn ni. ẹ ní kánjú kú. mo kí gbogbo ẹ̀yin olóríire tẹ wà níkàlẹ̀ mo rí náìsì nísìkẹ̀ ọ̀ndà àbí náìsì ò sí mbẹ̀ ni. má bọ̀ ẹ má bọ̀ wá. náìsì ni ọmọ náìsì náà ni ibi ọ náìsì rẹ̀ dé yìí náà dá ibi ó náìsì rẹ̀ dé yìí náà dá ọlọ́run ò ní jẹ́ parẹ́ láéláé. Alasko mo kí Alasko náà Alasko olóríire yóò máa dá fún Alasko sí ní gbogbo ntọ́lọ́run ṣe tí ń jẹ́ dùnnú kò ní dẹkún. Wòlí àgbàdà bọ́sí àyè ọwọ́ àfi nǹkan bo ẹnu ká má dẹ ọmọ wòlí àgbà ní gbogbo ọwọ́ rẹ̀ ṣe tí wọ́n ń lọ́wọ́rọ́ báyìí ṣékèṣe pé o ti lọ wòlí àgbà wàláhì gbogbo yín lẹ́gà ẹ̀wọ̀n wòlí àgbà kì í wòlí àgbà ọlọ́run níjó bàjẹ́ gbogbo wa tí baba Alariya náà dà baba Alariya gbogbo yín ọ̀ṣọ́ wa lẹ jẹ́ gbogbo gíga tó bá rí gíga mi àṣírí dá kílẹ̀ kó kọ́ tiẹ̀ Femi Sola wọn lọ ń dá Ìbàdàn rú máa tún Ìbàdàn ṣe ní dákun yóò máa dá sí fún yín gbogbo ẹ̀yin tí àṣírí gbogbo ẹ̀yin tí mo fojú kàn lónìí ìdùnnú lẹ máa fojú rí láyé. Alhaji Sindodo dà nígbà Alhaji Sikiratu yìí
ńgbà wo ló wọlé la ilaha Sikiratu Sindodo gbogbo ẹ̀ náà sì tún dodo Sikiratu Sindodo Sotayoda gbogbo ẹ̀ náà Haji Suleiman mo ní ńgbà mo dákọ pé gbogbo ẹ̀ náà tún Sindodo Haji wa mo ní sí ń tẹ̀ lọ fún Sindodo ni gbogbo yín ọ̀ṣọ́ lọ́lọ́run fi yín ṣe fún wa wọn ò ní lo fọ́tò yín fún rest in peace nísìn torí àwọn olóríire kan ń bẹ àwọn olóríire kan ń bẹ gbogbo ń ta bá ṣe tó jóríire wọn bá wa post ẹ̀ àwọn kan wá ń bẹ gbogbo ń ta bá ṣe tó jóríire Adebayo wọn ò ní bá wa post rẹ̀ wọ́n máa retí ijọ́ táwọn ó kú ni ẹni tí ń ríre ṣe láyé gbogbo ore tó bá ṣe wọn ò ní post rẹ̀ nígbà tí ń bẹ láyé àmọ́jọ́ tó bá kú wọn mọ̀ wá lọ mú gbogbo ohun tó ṣe tó dáa wọn mọ̀ wá lọ mú jáde gbogbo ẹni tí ń bá ròyìn òun ro gbogbo wa yìí pé òun retí pé aláya àwọn ó kú ni àwọn wọn mọ̀ post eré ibú fún wọn ẹ sàmì Alhaji Sikiratu Sindodo gbogbo ohun tí ń jẹ́ ìran ìbànújẹ́ ò ní kàn ẹ́ Bintu mo kí ajá Bintu náà ó dà pé azakira lòun ọlọ́run ó jọ máa dá sí mo kí ìyá wa Funsa Funsa nù ń sì ń sá Funsa dáadáa gbogbo àwọn ọmọ tọ́lọ̀ ń fò ṣe ráwọn oní tíátà dé ẹ̀rín yín tó máa yàtọ̀ wọ́n tún lè sọ di fíìmù nísìbáwọn ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín ẹni alhamdulillah ọlọ́run ti gbàdúrà wa torí ntọ́lọ́run fẹ́ náà láti ṣe ta ni ọ̀rẹ́ rìn nínú wa nísìn Sotayoda ó ti lọ ní ọlọ́run jó dá fún un náà ọlọ́run jó ríre ṣe pẹ́ láyé má sọ òun náà dẹni àná gbogbo wa iyọ̀ lájọ jẹ́ fúnra wa ọlọ́run má sọ wá de wúro mo wá darí kíkí mi